ma n sa to lohun ofura lo ja si na aja yen ofura yen pada ji o pa mi loju oni gbagbo eja fura tori igbeyin aye depo eni to ba ko jesu o da mi loju gbangba won aje bibo ajo eni to ba ko gbala o da mi loju orun re o daju ki wa lanfani aye ta le ta wa sorun ta wa nitori ohun aye so le ologunu nitori orun eja paja fura oni gbagbo e mo to ni gbagbe o da mi loju eja ran ti ile ologun to ku bi ojo bibeli je oye mi ni o leni ti dese ti yesu ni e mo je kese yi o so wa sopin gbagbe eja ran ti jesu kristi ko ni pedi mo o n bo laipu repent for the kingdom of god is at hand akidi o ri mare kitu erun e gbo wa da